tí wọ́n sanwó fún mi mọ́. Ẹ bá ń bẹ̀ wọ́n kọ́ má jẹun ikú báyìí. Ilé rìn, apá ti lọ, ẹsẹ̀ ti lọ. Wọ́n ń gbé mi kúrò lórí bẹ́ẹ̀dì. Wọ́n ṣàánú mi. Gbogbo tí bá ti dágbára kẹ́ fi ṣàánú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ má jẹun ikú báyìí. Gbogbo tí bá ti dágbára ẹ fi ṣàánú mi. Ẹ bá mi bàlájì. Kọ́ máa sanwó fún mi. Ọdún ọ̀sẹ̀ kẹta tí wọ́n sanwó fún mi báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀rẹ̀ Alhaji Wasiu kọ́ sanwó fún mi. Kọ́ máa sanwó fún mi. Kọ́ máa sanwó fún mi. Kò sí jẹ. Kò sí owó oògùn. Hospital mo wà báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Èèyàn fi iṣẹ́ ṣeré. Èèyàn sọ pé ìwọ̀n mi iṣẹ́ tí ara bá yà ni. Ẹsẹ̀ yìí mi ni ọwọ́ ò ṣe gbé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ wọ́n wá wò mí ṣe ládùúgbò. Ẹ jọ̀ọ́ k'Alhaji Wasiu wá ṣàánú mi. Kọ́ má jẹun ikú báyìí. Kọ́ ṣàánú mi, kọ́ má jẹun ikú báyìí. Kọ́ má jẹun ikú báyìí. Wọ́n ṣàánú mi, wọ́n sanwó fún mi. Wọ́n mú wùwà mi. Wọ́n ṣàánú mi. Láti jọ́ tí mo ti dẹ́nu bá ní wà ní òdà lára jíire. Iṣẹ́ ni gbà. Mo yẹn dẹ̀ fi iṣẹ́ ṣeré. Kọ́ ṣàánú mi. Kọ́ ṣàánú mi. Wọ́n ṣàánú mi torí Ọlọ́run. Wọ́n ṣàánú mi. Wọ́n ṣàánú mi. Wọ́n sanwó fún mi. Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run. Mo bẹ̀ wọ́n torí Ọlọ́run ní Ọlọ́run ní bá ń ka wá jẹ́. Ọlọ́run ní bá ń ka wá jẹ́. Ẹ ṣàánú mi torí Ọlọ́run. Torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ọwọ́ ò ṣe gbé, ẹsẹ̀ ò ṣe gbé.